Somebody call 911. Shawty fire burning on the dance floor. There is fire on the mountain, and nobody seems to be on the run. Oh, there is fire on the mountain top, and no one is running, running. Why are you running? Why are you running? Why are you running? Ẹjọ́ bá tún bí bàbá ẹ rí, kó tó advice mi. Ẹ má sáré, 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 ẹ má sáré,